Femi bright ọmọ ọlọ́jọ́ bí mo tún bẹ̀rí bá lọ́wọ́lọ́wọ́ bá akọrin díẹ̀ níláyé òkú ọdún ọdún ẹ̀ẹ́dún ti dènà nù orí pọ́lọ́wọ́ bá lọ́dà sí tó tún fi rọdún láyé. Àwọn tẹ́jọ dójú ẹgbẹ́ ọ̀pọ̀ nínú wọn ló ti kú, ọ̀pọ̀ nínú wọn kúkú ló ti lọ, ọ̀pọ̀ ní ọ̀láǹfààní látún ti rọdún mọ́ láyé. Ọlọ́run ọba tó dá ọ sí, ṣé bóun náà ló tún fún ọ lẹ́bùn orin tó ń kọ Ọlọ́run ọba tó ní déédé lọ́wọ́. Ó yẹ kó lè dúpẹ́, ó yẹ kó lè dàmúso, ó yẹ kó lè yọ̀ lọ́wọ́ ọba tó lẹ́mí gbogbo èèyàn pátápátá. Ó ti wá sọdún èyí náà gbogbo ayé ló bẹ́ẹ̀ dúpẹ́, ó ti sọdún èyí náà gbogbo èèyàn ló bá ẹ yọ̀. Àti fáǹsì ẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi kárí ayé, tó fi ìdá Amẹ́ríkà, tó fi ìdélẹ̀ London, tó fi ìdórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ kórí ẹ̀tún ti rọdún náà. Ọdọọdún láròrò gbọdọọdún lára Haúsá, lágbára Ọlọ́run ọba ó ní báwọn búrin, ó ní báwọn búrin láyé kọ́ báwọn jíjòyà, ó ní sẹ̀sí lágbára Ọlọ́run tó dọ̀ sí òun náà ló fún ọ lóhùn tí ẹ ti gbogbo ayé fi ń fẹ́ ọ. Ayé tí wà ń fẹ́ ọ lágbára lọ́wọ́ ọba wa gbádùn ayé pẹ́ títí. Ògbólógbò olórin ni nínú olórin láyé gbogbo ayé ló gbé fún ọ. Wọ́n ní Femi bright ọ̀hún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wẹ̀lì òun yẹn ké sí. Wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yá Femi bright láyé fẹ́ gbọ́ o. Wọ́n ní bó ṣe kọ́nsáàtì ní Femi bright láyé fẹ́, bí gbogbo ayé ti fi ọ lágbára lọ́wọ́ bá ó ní kábàámọ̀ pé ó ṣe wáyé. Ire ní wá, ire lẹ́yìn ní láṣẹ Ọlọ́run, ó ti dùn kò dùn mọ́, kó ní ìjẹpín rẹ̀ agbára lọ́wọ́ bá. Ọmọ pé mi àlámọ̀ ohun oníṣeṣeṣe kí mọ́yálé bàbá tó bí ọlọ́mọ. Irú àkókò ní ilé bàbá rẹ̀, ọmọ ojú ìmọ̀lẹ́bí mu, ọmọ sí ìsì ògo náà forí kí bàbá rẹ̀. Ọmọ ológorí jolóko, ọmọ àròpin payò lóko bọ́dí ìjẹ́ náà máa ń forí kí bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àríkan súnwọ̀n tóhun mọ́ lọ sí sílá tí wọ́n gbé dínà mọ́lẹ́dì. Ọmọ olómùtú àná kò rú, ọmọ olómùtú àná kò jìjà. Ọmọ wa ni ọmọ ẹkùn tí fi torítorí ní ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè tí tọkọ láya àkókò nílé òbí ni bàbá rẹ̀ olóbì ìṣèjì, olóbì ìṣẹ̀fà, olóbì ìṣẹ̀gbẹ̀ndínlógún. Ẹni bá ní ogún bá ń sọ fún wọn wípé péré léwé yèyè, sọgúsọ ẹ̀yìn kì í bẹ̀yìn pọ́n, kò ní bá wọn wá o, kò ní bá wọn lọ. Ọṣà mọ̀ pọ̀pẹ̀ kì í bá jó kó wọ́wé Ọlọ́run ọba ò ní wọ́n dànù. Ire lórí iṣẹ́ rẹ̀, ẹni bá wá ní bó ṣe ń ṣe pọ́nbóhùn nínú jọmọ iye wọn. Gbégi gbígbẹ kì rójú yọwé òkú ọ̀pẹ kì í yọmọ ríwò. Ajáde apẹ̀rẹ̀ kò ní rí kí kò gbomi dúró ẹ̀là ìlẹ̀kẹ̀ kí lójú bíbọ lókun. Ẹni bá ní òkú sọ́fù kọ́mọ nìṣó lọ́rùn dé ọ́ o. Ó ti sọdún èyí náà, wàá ṣe tẹ́níìsì láṣọ Ọlọ́run, wàá gbó láyé àdàgbàjà wẹ́ni òrò. Nínú iṣẹ́ orin tó ń ṣe, ó ti dá nǹkan rẹ̀ ṣe níbẹ̀, wàá tún mọ́ dá ṣe sí ni. Lágbára Ọlọ́run ó ní rẹ́yìn, àwọn tí ń bọ̀ lẹ́yìn wọn ò ní já ọkọ̀ torí ìkan lè ga. Níre là ń sọ̀rọ̀ àtàrí kan kì í di tiẹ̀ láàbọ̀. Happy birthday to you o, Femi bright akọrin yẹn níláyé. Handsome music ṣàǹkórímọ́jọ kánjú kú. Tó bá bí ọ̀lẹ́rẹ̀ pé ta ló kí ọ̀pọ̀ ọdún gan, ó ṣàtìmọ̀ pé mi náà ni èmi aláwọ̀ o, ọmọ ológun dúdú tí fẹ́ẹ́ nú kọrin. Ìwọ ni mí ọmọ olójú ọba.